country in the world is experiencing some degrees of recession now. Ó fẹ́ jẹ́ pé gbogbo orílẹ̀-èdè àgbáláyé ló ní ìpalára nípa ètò bí ohun gbogbo ti doríkodò nísinsìnyí. Every home is affected. Gbogbo ìdílé ló kàn. Every church is touched. Gbogbo ìjọ ló kàn pẹ̀lú. Businesses are touched. Okòwò náà kò yọlẹ̀. And resources are not enough. Bẹ́ẹ̀ ni ohun àfisí ayé gan ò tó. And even sometimes very scarce. Nígbà mìíràn gan ó tiẹ̀ sọ wọ́n. Our income is not meeting our needs. Owó tí ó wọlé sí wa lọ́wọ́ kò tó kojú ohun tí a nílò. And there is this tendency Ìdánilójú yìí sì wà. that every professional is pressured to make more. Pé gbogbo oníṣẹ́ ọwọ́ ló ti wà lábẹ́ àjàgà ìfúnmọ́ láti túbọ̀ tẹpá mọ́ṣẹ́ láti lówó sí. To do more. Láti ṣiṣẹ́ sí. Even to do overtime. Àti láti ṣe kọjá àkókò tó yẹ gan. And there is this tendency also Ìdánilójú yìí sì tún wà pẹ̀lú. that every man will want to use the instrument of his office to get or grab more. Pé gbogbo èèyàn ni yóò fẹ́ lo àṣẹ àti ohun èlò ibi iṣẹ́ rẹ̀ láti jágbà àti láti rí pé òun kó nǹkan jọ pọ̀ sí. The manufacturers could lower the standard and produce substandard products. Àwọn tó ń ṣe ohun àálò jáde àwọn pẹ̀lú wọ́n ti mú gbogbo wá sílẹ̀ tó fi jẹ́ pé ohun tí wọ́n ń ṣe ojúlówó bíi tàtẹ̀yìnwá mọ́. Our uniformed men could carry their guns and force men to put some money down. Àwọn ikọ̀ ìjọba àwọn agbófinró wa gbogbo wọn náà wọ́n ń lo ẹ̀wù ìjọba tó ń bẹ lọ́rùn wọn àti ìbọn ọwọ́ wọn láti jágbà lọ́wọ́ ẹni. There could be forceful extortions. Nítorí náà ìlọ́nilọ́wọ́gbà tipátipá ó ti ń farahàn. The doctors could look at you and every case diagnosed could end in surgery to make more. Àwọn dókítà lè wù ọ́ tó fi jẹ́ pé gbogbo àyẹ̀wò wọn lè wá yọrí sí pé iṣẹ́ abẹ ni o kì í sì ṣe torí nǹkan mìíràn láti rówó gbà lọ́wọ́ rẹ̀ sí ni. Many deliveries could end up in cesarean section. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ àwọn aboyún tó ti ṣe bẹ́ẹ̀ àti bí ó lè wá yọrí sí pé iṣẹ́ abẹ ni wọ́n ṣe fún wọn láti fọmọ gbé ọ̀bẹ gbọ́mọ jáde nínú wọn. Let me make more. Pé kí n sáà rí owó díẹ̀ kó jọ Because sí. what is available is not sufficient. Torí pé ohun tó wà lárọ̀ọ́wọ́tó kò tó kojú wa nílò. The teachers are not left out. Bẹ́ẹ̀ ni èyí ò yọ àwọn olùkọ́ sílẹ̀ pẹ̀lú. And every other professional. Àti gbogbo iṣẹ́ mìíràn. Let me make more. Ẹ jẹ́ kí n tẹpá mọ́ṣẹ́ sí. And corruption could be on the increase. Bẹ́ẹ̀ ni ìwà ìbàjẹ́ wá ń peléke sí. Even the clergy. Àwọn àlùfáà pàápàá. And you know the Yoruba adage says, bí babaláwo bá ń dé èṣù, dandan ni owó ẹbọ rẹ̀ yóò lé sí. In other words, Ìyẹn tó bá ti pé every clergy gbogbo babaláwo gbogbo ní ìránṣẹ́ Ọlọ́run. we want to use every means to get more money from whosoever comes for divination, for counseling, or for prayers. A fẹ́ lo gbogbo ọ̀nà láti rí owó gbà sí lọ́wọ́ ẹnikẹ́ni tó bá wá bóyá fún ìmọ̀ràn tàbí láti wá wọṣẹ́ tàbí fún ohunkóhun. So the cycle of corruption thickens and continues. Nítorí náà àbí ìwà ìbàjẹ́ ti ń lọ káàkiri ó wá ń pọ̀ sí bẹ́ẹ̀ ló ń lérò lẹ́yìn sí. And unfortunately, ill-gotten wealth spells trouble. It doesn't spell peace. Ó wá ṣeni láàánú pé ohun tí a kójọ ní ọ̀nà èrú owó ẹ̀jẹ̀ gbogbo àti owó ìlọ́lọ́gbà ó máa mú ìyọnu ìbánini bẹ́ẹ̀ ni kì í sì jẹ́ kẹ́mi ẹ̀ nígùn. Both young and old are pressured to steal today. Bẹ́ẹ̀ ni àti ewé àti àgbà gbogbo wọn ló wà lábẹ́ ìfúromọ́ ti jà ní. Both young and old are pressured Àti ewé àti àgbà ló wà lábẹ́ ìfúromọ́ yìí to steal more, láti jalè sí i, to steal with gun, láti fìbọn jalè, with pen, láti fẹ́ràn jalè, with phone, láti fẹ́ràn ìléwọ́ jalè, with laptop, láti fi laptop jalè, with drugs, láti fi oògùn jalè, with all kinds of manners of inducement and seductions. àti lónírúurú ohun gbogbo tí a lè rò ní ọ̀nà àbáyọ láti gba nǹkan lọ́wọ́ ẹni. Stealing, Olè jíjà now becoming the order of the day. ó ti wá di àṣà. What is stealing by definition? Kí ni àtúpalẹ̀ ohun tí a ń pè ní olè jà gan? To take illegally, Ìyẹn láti gba nǹkan ní ọ̀nà àìtọ́. without the owner's permission, Láì ṣe pé ẹni tó ní wọ́n fọwọ́ pé mo fún ọ. to dispossess a person of his or her belongings, Láti jágbà lọ́wọ́ ẹni ohun tí ń ṣe tiẹ̀ gan. to receive, Láti gbà. to purchase, Láti rà. or hand Tàbí láti ní. through pretense, Nípa ìdíbọ́n. through deception, Nípa ìtàn. through seduction, Nípa ìfẹ̀tọ̀múni.
through some tricks. àti nípa àwọn àrékèrèkè kan. And the devil shows you some other friends and colleagues tí ó sì fi àwọn ọ̀rẹ́ àti àwọn akẹgbẹ́ mìíràn hàn ọ́. who are spending ill-gotten wealth through riotous means. tó jẹ́ pé wọ́n ná owó tí kì í ṣe pé wọ́n ṣiṣẹ́ fún wọn ná nínàkúnà nínà àpà. While their victim regret, cry, and even some wants to kill themselves. nígbà tí àwọn òde wọn tí wọ́n gbá lójú tí wọ́n gbà tọwọ́ wọn tí wọ́n wà lábẹ́ ẹkún tí wọ́n fi ẹkún tí wọ́n wa ẹkún wọn tí ẹlòmíràn gan sì fẹ́ gbé nǹkan ibẹ̀. It begins èyí bẹ̀rẹ̀. when the devil says you should not be established. nígbà tí èso sọ pé má ní ìfìdímúlẹ̀. Don't get trained. má lọ gba ìdánilẹ́kọ̀ọ́ kankan. Don't learn any job. má kọ́ iṣẹ́ kankan. Don't become a professional. má di àkọ́ṣẹ́mọṣẹ́ kankan. Become a weed and take from others. kàṣá di èpò kó o máa jágbà lọ́wọ́ tó kù. Jacob and Esau. Jákọ́bù àti Ísọ̀. Jacob was blessed while he was in the womb. Jákọ́bù di ẹni ó jẹ́ ẹni ìbùkún láti inú wá. God spoke concerning him that he will be better than his brother. Ọlọ́run sọ nípa tiẹ̀ wípé yóò sàn ju arákùnrin rẹ̀ lọ. In fact, his brother will serve him. àti wípé ẹ̀gbọ́n rẹ̀ yóò máa. But he grew up ṣùgbọ́n ó dàgbà. and the devil tempted him. Èṣù sì tàn án. And he decided, ó sì pinnu. let me steal my brother's birthright. pé kí n jí ogún ìbí ẹ̀gbọ́n mi. Deception came in. ẹ̀tàn wọlé wá. He defrauded his brother. bẹ́ẹ̀ ló ja ẹ̀gbọ́n rẹ̀ lólè. And now he had to flee. báyìí ó ní láti sá fún ẹ̀mí ara rẹ̀. Otherwise, his brother will have killed him. láì jẹ́ bẹ́ẹ̀ ẹ̀gbọ́n rẹ̀ bá ti lù ú pa. And of course, he paid dearly for it in the house of Laban. tá a bá ní purọ́ ó wá san èyí gan padà ní ìlọ́po lábẹ́ ìjàgàbá Lábánì. Because whatsoever a man sweat, he will reap. torí pé okó téèyàn bá fúrúgbìn náà ni yóò ká. There is no escape for that. tí ọ̀nà àbáyọ fún èyí ni. Judas, Júdásì he stole from the church. ó jalè nínú ìjọ. He stole from Jesus, the priest. ó jalè lábẹ́ àkóso jẹ́ gẹ́gẹ́ bí orí àpá. He had a tragic end. ìtẹ̀yìn rẹ̀ ò dára. He died disgracefully. ikú tó ti ní lójú ló kú. Nobody wants to bear that name Judas. látọjọ́ náà kò tún sẹ́ni tó fẹ́ jẹ́ orúkọ mọ́ Júdásì mọ́. These sons of Eli that we read about this morning, àwọn ọmọ Élì kà nípa wọn láàárọ̀ yìí. son of a general overseer. tí wọ́n jẹ́ àwọn ọmọkùnrin alákòóso ìlú àgbà kan. They were pampered by the father, by the parents. àwọn òbí wọn ti kẹ́ wọn lákẹ́bàjẹ́. And you know, some of us here, ẹ sì mú ọ̀pọ̀ wa níbí. there is a tendency in us to give our children everything that they want. ìdánilójú wà pé gbogbo wa a fẹ́ fún àwọn ọmọ wa lóhun gbogbo tí wọ́n bá béèrè fún. Mi o, òyàmọ̀ jẹ láyé mi, ọmọ mi máa jẹ. My children will never suffer the kind of sorrow I go through in life. I pity your grandfather. àánú bàbá rẹ̀ ṣe mí o. So how will they ever sustain whatsoever you do for them without suffering? báwo ni wọ́n ṣe lè mú ohun gbogbo tó o bá ṣe fún wọn dúró láì sí pé wọ́n forí là kankan. There is none of my children you all know that did not make to go through some thick and thin. kò sí ọ̀kan nínú àwọn ọmọ mi bí ẹ̀yin náà ti mọ̀ tí ò mú kí òun kó la àwọn nǹkan kan kọjá. Not one of them. kò sí ọ̀kan nínú wọn. 10-year-old boy, you give him an iPhone. ọmọ ọdún mẹ́wàá ó gbé iPhone lé lọ́wọ́. Android phone for 12-year-old girl. Android phone fún ọmọbìnrin ọdún méjìlá. I tell you take them to big restaurants and you spend thousands in their presence. ní ọmọ ọdún mẹ́wàá ló tún mú wọn lọ káàkiri ilé oúnjẹ ìgbàlódé láti náwó yànfùyànfù níwájú wọn. Sons of Eli were pampered. àwọn ọmọ Élì wọ́n fọwọ́ pọ̀ wọ́n lórí wọ́n fọwọ́ lórí wọ́n sì bàjẹ́. They were not converted yet, they were ordained in the church. kì í ṣe pé wọ́n di àtúnbí ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n jẹ́ olóyè nínú ìjọ. Because the Bible told us in 1 Samuel 2:12 that they did not know the Lord. torí pé bẹ́ẹ̀ sọ fún wa ní ìwé Sámúẹ́lì kìíní orí kejì ẹsẹ̀ kejìlá pé wọn kò tilẹ̀ mọ Olúwa. And they began to steal. wọ́n sì bẹ̀rẹ̀ sí ní jalè. They stole meat, wọ́n jí ẹran. they stole offerings, wọ́n jí ọrẹ. and they even stole women in the church. wọ́n tilẹ̀ ń já àwọn obìnrin ní pàtì nínú ìjọ. They were sleeping with young women in the church. wọ́n bá àwọn ọ̀dọ́bìnrin sùn nínú ìjọ. Do you honor your children more than God also? ǹjẹ́ ẹ jẹ́ pé o bu ọlá fún àwọn ọmọ rẹ ju Ọlọ́run lọ bí?
wọ́n ti bàjẹ́ àkẹ́bàjẹ́ àkẹ́rà. Even at teenage years, they buy cream and they bleach under your nose. lọ́mọ ọdún 13 ni wọ́n ti ń ra kírímù nǹkan ìbora tí wọ́n sì ń bora lójú rẹ kòró. Èmi ìbùkún gbélé yìí ọ̀bọ ọmọ mi ò ń dà bẹ́ẹ̀ máa dùn máa ka léyìn máa hàn lé mọ̀ adé Wesley bọ̀ máa fojú ẹ̀ hàn mọ́ bó. I'm gentle on the pulpit but I'm not gentle in my own house. ẹni jẹ́jẹ́ ni mí o lórí àga ìwàásù ṣùgbọ́n nílé mi kò rí báyìí. No, I don't pamper my children. mẹ́ẹ̀ dánwó bá àwọn ọmọ mi lórí rárá. And you know náà sì mọ̀. you know them. ẹ mọ̀ wọ́n. Even my first son, àkọ́bí mi ọkùnrin. till he got married, he didn't escape. He slapped a backhand, even at his cheek or even by his neck. àti tí ó fi gbéyàwó kò tí ì bọ́ lọ́wọ́ ìgbà tí ìgbà mú. Àtìgbárùn. àtìgbárùn látọwọ́ mi. Not to disgrace him, kì í ṣe láti dójú tì but í. to help him and his future. ṣùgbọ́n láti ràn án lọ́wọ́ òun àti ọjọ́ ọ̀la rẹ̀. Likewise, all my girls. bẹ́ẹ̀ ni àwọn ọmọbìnrin mi pẹ̀lú. God told Eli, ọlọ́run sọ fún Élì. he said, you ní ìwọ honored your children more than me. ó bí ọlá fún àwọn ọmọ rẹ ju èmi lọ. You overprotected them. ó ràgàbò mọ́ bó ti yẹ lọ. And they were doing everything that they liked. wọ́n sì tó gbogbo tí ìfọ̀kàn wọn fẹ́. They became covetous. wọ́n di olójú kòkòrò. God said, this is my judgment. ọlọ́wọ́ sọ pé èyí ni ìdájọ́ mi o. They were stealing from others. wọ́n jẹ́ àwọn tó kù lólè. Under your nose. lójú rẹ. Robbing others. wọ́n jẹ́ Under your nose. lábẹ́ ilé rẹ. He said, hear me. ó ní gbọ́ mi o. He that honor me, I will honor. ẹni tó bá bọlá fún mi lèmi ò bọlá I fún. will cut off your children. wọ́n gé àwọn ọmọ rẹ kúrò. All your great grandchildren will always see enemies. gbogbo àwọn ọmọ rẹ ni yóò máa ní ọ̀tá. Nobody in your lineage will be pleased by his children. kò sí ọ̀kan nínú ìran rẹ tí ó ní ìtọ́rùn pẹ̀lú àwọn ọmọ rẹ̀. He said, even these two sons of yours, ó ní àwọn ọmọkùnrin rẹ méjèèjì gbọ́ pẹ̀lú. they will die in one day. lọ́jọ́ kan làwọn méjèèjì ó kú. He said, his lineage will beg for bread. ó ní ìran rẹ̀ yóò di ìran atọrọ jẹ. And there will be nobody with gray hair in his lineage. kò sì sẹ́ni tí yóò dàgbà tí yóò dògbò tí yóò ewu lórí nínú ìran rẹ̀. And all his great grandchildren will become vagabonds. àti gbogbo àwọn ọmọ rẹ̀ ni ó di alárìnkiri. What a great curse. ẹ̀gún lálẹ́ yìí. And it all happened. ó sì ṣẹlẹ̀ bẹ́ẹ̀. And it still happens to thieves. ó sì ṣẹlẹ̀ sí àwọn olè títí dòní. Thieves don't live long. àwọn olè kì í gbẹ́pẹ́. You can't steal from God's people and live long. ó lè jà àwọn ènìyàn ọlọ́run lólè kẹ́mi rẹ̀ ogún. You can't steal in the house of God and go scot-free. ó lè jalè nílé ọlọ́run kó o sì mórí bọ́. You can't defy God's people and deceive them and do it for long. ó lè bá àwọn èèyàn ọlọ́run jẹ́ kó o já wọn lólè kó o sì gbé fún ẹ̀mí gígùn. And you know what I mean by stealing? ǹjẹ́ ẹ mọ nǹkan tí ó túmọ̀ sí nípa Robbery. ìyẹn ni pé ìdígunjalè. Robbery ìjalélólè. in the name of Yahoo Yahoo. a ní orúkọ yahoo yahoo. There are different kinds of names. onírúurú Now, ọ̀nà náà ti ń gbà ṣe báyìí. in the name of cybercrime, a ní lójú ẹ̀rọ ayélujára. in the name of internet fraud, a ní ti íńtánẹ́ẹ̀tì ìjalélólè lórí ẹ̀rọ ayélujára. stealing ìjalélólè. as a rapist, gẹ́gẹ́ bí a fi pápá nílò pọ̀. stealing ìjalélólè. in kidnapping, nínú ìjínigbé. in armed robbery, nínú ìdígunjalè. in advance fee fraud. nínú àwọn ìjalélólè ìgbàlódé. And all of you parents that are here under the sound of my voice, gbogbo ẹ̀yin òbí tẹ̀ gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ you yìí. came back to the children that does some of these things. lẹ bí àwọn ọmọ tó ń ṣe ọ̀pọ̀ nínú àwọn nǹkan wọ̀nyí. None of them was born by a monkey. kò séyìí nínú wọn tí ọ̀pọ̀ bí o. None was born by a baboon. kò séyìí nínú wọn nínú kíbí. They grew up in homes. wọ́n dàgbà nínú àwọn ilé kan. You are their parents. ẹ̀yin làwọn òbí wọn. And under your nose, lójú ayé they are yín. taking to stealing, ni wọ́n ń jalè. robbing others. ni wọ́n ń jà àwọn tó kù lólè. You say, all right, he didn't carry knife to go to the market. àpẹ kì í kúkú ṣe gbọ́gbọ́ bẹ́ẹ̀ ó lọ kó. He's only doing it. It's only Yahoo Yahoo that is doing. yahoo yahoo ṣèbí yahoo yahoo ló ń ṣe. It is robbery. It is stealing ìjalélólè ní ìdígunjalè. by deception. nípa ẹ̀tàn. The
boy came to my office last week ọmọkùnrin kan wá sí ọ́fíìsì mi lọ́sẹ̀ tó kọjá to report his mother. láti wá fẹjọ́ ìyá rẹ̀ sùn mí. And as I was doing like this, oh my God, bí mo what did bí this ọ̀rọ̀ woman rẹ ti do? ká mi lára tí mo ń fọwọ́ wọ́rí pé olúwa kí lè yí. I suddenly began to see in the spirit. ni mo bẹ̀rẹ̀ sí ní rí nínú ẹ̀mí. I saw himself and the mother. People were following after them and they were shouting, Ekigbe ole, ole, Ekigbe ole, ole. mo rí òun àti ìyá rẹ̀ nínú ìran tí àwọn èèyàn wọ́ tẹ̀lé wọn ló pariwo pé ẹ kí gbé olè olè. I said, you and your mother. mo ní àtiwọ́ àti ìyá rẹ̀. God told me you are thieves. ọlọ́run sọ fún mi pé ẹ̀yin méjèèjì. I said, hey, so you do Yahoo? ìyẹn ni pé ó ṣe yahoo. He didn't talk. kò sọ̀rọ̀. They have even taken you to some witch doctors. mú ọ lọ sílé àwọn adáhunṣe kan. They have washed your face for you. wọ́n ti wẹjú kan. See a ring in your hand. òrùka rẹ̀. You have joined a cult. They have done so many juju for you. wà á tẹ́lẹ̀ fún ọ. What I saw last, I said, look at your life. mo wá wò pé wà ayé rẹ báyìí. Your longevity is as short as this. ẹ̀mí rẹ ti wá kúrú kò tó nǹkan mọ́. Before you die, kó o tó kú sáà o. I am here. mo sì wà níbí. God can use me to deliver you. ọlọ́run láti tú ọ sílẹ̀. Your mother that you have come to report to me ìyá rẹ tó mẹ́jọ rẹ̀ wá. must have been aiding and abetting you. ó ti láti ẹgbẹ́ tí ń dun ọ́ bù ọ́ lórí. And both of you are rogues. ẹ̀yin méjèèjì báyìí ẹ ti wọ̀ ọ́. Go. Olè níyìn ni. o lè ní ẹ máa lọ. Did like this and looked at me. òkú báyìí wò mí. So what do you want? Are you ready to repent? kí ló fẹ́ sọ síta àti ronúpìwàdà. Go. When you are ready, come back. máa lọ náà tó bá ti síta àti ronúpìwàdà padà wá. And he left. bẹ́ẹ̀ ló lọ. He was deep in it. ó ti jinlẹ̀ nínú ẹ̀. And his days are short. bẹ́ẹ̀ lọ́jọ́ rẹ̀ kúrú. It's not long. kò pẹ́. And he chose to die young as a Yahoo boy. ó ti yàn láti kú ní rèwerèwe gẹ́gẹ́ bí ẹni tó ṣe yahoo. Every boy, every man, every woman gbogbo ọ̀dọ́kùnrin gbogbo ọ̀dọ́ gbogbo ọmọdé àti àgbà. that takes to stealing, tó bá ti mú iṣẹ́ olè gẹ́gẹ́ bí ohun láti ṣe. you're on a journey down to the grave. ó ti wà nínú ìrìn àjò ní ìsàlẹ̀ ọ̀run àpáàdì. The Bible says bíbélì wípé that Satan comes to steal, to kill, and destroy. ó lè kí wọ́n bí kò sí láti jí láti pa àti láti parun. So the moment you begin to steal, tó bá ti bẹ̀rẹ̀ sí ní jalè. you will eventually kill. láìpẹ́ ó pa ni. When situation presents itself, nígbà tí ọba ìfúnmọ́ bá dé bọ̀. you will eventually destroy. láì tí àní ó pa nírun. When situation presents itself, nígbà tí ọba bá bẹ̀ fún wọn láti ṣe. is a journey that graduates from one level to another. ìrìn àjò tó lọ láti ìpele kan dé òmíràn ni. From one level to another. láti ìpele kan dé òmíràn. Àwọn Yorùbá ní ìwà ọmọ ló mọ́mọ́ jòkígbẹ́ bíbẹ̀ kọ́ ni. Wọ́n tún ní bí èèyàn bá tafà sókè ó di dandan kó ṣe kí ni kó yí bí bó bá ti ń jinlẹ̀ sí nínú olè òkígbé á di dandan kó ṣe ayẹta ńkọ́ àfòrán ńkọ́ from one level satanism to another. láti ibùsọ̀ kan dé òmíràn pẹ̀lú sátánì. Then you find yourself beginning to do juju. ó wàá di ara rẹ tó bẹ̀rẹ̀ sí ní sóògùn kiri. Eventually, because of your conscience torí ẹ̀rí ọkàn rẹ. that troubles you, tó yọ ọ́ lẹ́nu. that pricks you, èyí tó gún ọ bí abẹ. you will eventually find means of cooling down. ó wọ ọ̀nà láti tú ara rẹ lára. Cool down with something to smoke, àwọn fún nípa àwọn nǹkan mímu kan. some things to drink, àwọn kankan láti mu. some ladies to use àwọn and sleep ọmọbìnrin with. kan láti lò láti bá ní àjọṣepọ̀. The journey goes deeper. bẹ́ẹ̀ ni ó máa jinlẹ̀ sí i. The journey takes you deeper ìrìn àjò náà yóò máa mú ọ jinlẹ̀ lọ sí into the grave. sínú ọ̀run àpáàdì. And everyone you steal from, gbogbo ẹni tó bá sì jalè tó jà lólè. will they smile and say bye bye? ṣé wọ́n fi ẹ̀rí kí ọgbọ́n dìbò. Answer me. dábì lóhùn. They will raise curses. àwọn pẹ̀lú ògbé ẹ̀gún lélẹ̀. They will draw their sword wọ́n fa idà wọn yọ. physically and
spiritually, nípa tẹ̀mí. then definitely you also have to take another journey deeper to find a means of African insurances to protect yourself. aláìsí àní-àní ó wá ọ̀nà láti lọ ṣe ààbò pé kí ẹ̀gbọ́n àtẹ̀kùn kó má rà ọ́. Eventually you join some gangs. láìpẹ́ ó darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ kan. Eventually you go into a cult láìpẹ́ ó wọnú ẹgbẹ́ ìmùlẹ̀. and you go deeper, bẹ́ẹ̀ ló máa jinlẹ̀ sí i. taking deeper covenants with the devil, bẹ́ẹ̀ ló máa ní májẹ̀mú tó jinlẹ̀ sí pẹ̀lú dàda. and your consciences begins to get teared more and more. bẹ́ẹ̀ ni ẹ̀rí ọkàn rẹ yóò dàbí ìdí àfúnjọ́. Open to Proverbs chapter 9. ìwé òwe orí kẹsàn-án Read for me verses 17 and 18. ẹsẹ̀ kẹtàdínlógún àti ìkejìdínlógún. Journey down to the grave, ìrìn àjò sí ọ̀run àpáàdì deeper and deeper. máa jinlẹ̀ sí i. Journey down to the grave, being taken by your son, your young son at home, being taken by your daughters. ní èyí tí ìrìn àjò tí àwọn ọmọbìnrin rẹ̀ rìn. The Bible says, síbẹ̀lì wípé stolen water is sweet, omi ò lè dùn. stolen food is sweet. oúnjẹ olè náà oúnjẹ tí olè jí náà máa dùn. He said, but he does not know oníṣùgbọ́n kò mà that pé he doesn't know kò mà that he's beginning to wine and dine with the dead. pé òun ti bẹ̀ sí ní jẹ òun ti bẹ̀ sí ní mu pẹ̀lú àwọn òkú. He doesn't know. bẹ́ẹ̀ ni kò mà He doesn't realize early kò kíyèsí kíákíá that he's eating with the dead. pé òun ti ń jẹ pẹ̀lú àwọn òkú. And àti pé àwọn alápèjà ń bẹ nísàlẹ̀ ọ̀run àpáàdì. that his mates bí àwọn akẹgbẹ́ o and colleagues, àti àwọn akẹgbẹ́ they o are in hellfire. wọ́n ti wà ní ọ̀run àpáàdì. But somebody under the sound of my voice can stand up today and say, enough. ṣùgbọ́n ẹnìkan tó ń gbọ́ mi lọ́wọ́ lọ́lẹ̀ pé ó tó gẹ́. A parent can stand up today and say, I spoiled my son. Enough. òbí kan lè dín pé ó tó gẹ́ ọmọkùnrin mi wọ́n dà dúró. And this is the time. èyí sì ni àkókò náà. This is your time. àkókò rẹ nìyí. God is asking me to tell you, ọlọ́run ní kí n sọ fún ọ. stop! pé dúró jẹ́ ó tó gẹ́. Stop! dá dúró. The end thereof is tragic. The end òpin rẹ̀ is tragic. ó burú o. Judas júdásì is stole. ó jáde. He didn't have a good hand. kò ní ìgbẹ̀yìn tó dára. David stole another man's wife. dávidi ó jẹ́ aya ọkùnrin mìíràn. War did not see the house. ó kú òótọ́ nínú ilé rẹ o. Absalom in the book of 2 Samuel 1941. absalomu nínú ìwé sábẹ́lì kejì orí kọkàndínlógún ẹsẹ̀ kejì kọkàndínlógójì. He stole the heart of Israel. ó jí ẹ̀rí ọkàn israẹli. He died painfully. ikú ìnira ló kú. How can you steal and you will not be cursed? báwo ló ṣe jalè tó ò ní forí gbẹ̀gbọ́n. How can you steal and you will not be cursed? báwo ló ṣe jalè tí wọ́n ní fi ọrẹ́. And you will not be abused? tí wọ́n ní bú ọ. And you will not be attacked physically and tí spiritually? wọ́n ní ṣe ìkọlù sí ọ nípa tẹ̀mí. You have a lot to lose. ó ní ọ̀pọ̀ nǹkan láti pàdánù. Good and right friends will run from you. àwọn ọ̀rẹ́ rere àti ọ̀rẹ́ tòótọ́ wọn ó sá fún ọ. Only vagabonds and touts and sons of Belials will be your companion. àwọn ọmọ ìrankíra àwọn alárìnkiri àwọn tí ó jẹ́ pé wọn ní nǹkan kan ṣe ni wọ́n máa bọ́ ọkẹ́gbẹ́ rì pọ̀. Exodus 20:15. ìwé tó dùn orí ogún ẹsẹ̀ In kẹ́kọ̀ọ́. the first commandment that God gave to Israel, nínú òfin àkọ́tí ọlọ́run fi fún israẹli. He said, Thou shalt not steal. ó ní ìwọ kò gbọdọ̀ jalè. In Leviticus 19:11, He said, Thou shalt not steal nor deal falsely with your brethren. ó ní ìwọ kò gbọdọ̀ jalè bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ fi ipá gba oko lọ́wọ́ àwọn akọ rẹ. Ephesians 4:28 éfésù orí kẹrin ẹsẹ̀ kejì says, Let a thief steal no more. ó ní kí ẹni tó jalè kó má ṣe jalè mọ́. 1 Thessalonians 4:6. kíní orí kẹrin ẹsẹ̀ kẹfà. It says, Do not defraud any man, ó ní má ṣe jí ohun kó má ṣe jí ohun ẹnikẹ́ni. for God will avenge. olúwa yóò gbẹ̀san. So it's not only the person you steal from that will seek for vengeance, even
himself. kì í ṣe ẹni tó jà lólè nìkan ni yóò wá ọ̀nà àti gbẹ̀san ọlọ́run tìkára rẹ̀ gan yóò gbẹ̀san. Everybody open to Zechariah chapter 5. gbogbo èèyàn síbẹ̀ ìsúnú ìwé Sekaraya orí karùn-ún Read for me verses 1 to 4. ẹsẹ̀ kìíní sí ẹsẹ̀ ìkárin. Zechariah chapter 5, Sekaraya orí karùn-ún verses 1 to 4. ẹsẹ̀ kìíní sí ìkárin. Uh-huh. Zechariah chapter 5. nígbà náà Uh-huh. ni mo yí padà mo sì gbé ojú mi sókè mo sì Mm. kíyèsí ìwé kíkà kan tí ó ti ìwé kíkà kan tí ń fò ó sì wí fún mi pé kí ni ìwọ rí. Kí ló rí o? èmi sì dáhùn pé mo rí ìwé kíkà nì tí ń fò gígùn rẹ̀ sì jẹ́ 20 ìgbọ̀nwọ́ ìbú rẹ̀ sì jẹ́ ìgbọ̀nwọ́ 10 ó sì wí fún mi pé èyí ni ègún tí ó jáde lọ sí gbogbo ilẹ̀ ayé nítorí gbogbo àwọn tí ó bá jalè ni a ó ṣe ké e kúrò láti yín lọ nípa rẹ̀ gbogbo àwọn tí ó bá sì búra ni a ó ké kúrò láti yín lọ nípa rẹ̀. Every man that steals shall be cut off. ẹnikẹ́ni tó bá jalè a ó ké kúrò. They won't live long. wọn ò ní pẹ́pẹ́. I didn't write that. èmi kọ́ ló kọ èyí ni o. Your maker and creator wrote it. ẹlẹ́dàá rẹ ló kọ. Why not cry to God? èsì tó ní képe ọlá. It's a spirit ẹ̀mí ni o. that entered into you. ló wọnú rẹ. Why not cry to God for deliverance? èsì tó képe ọlọ́run fún ìdáǹdè. Why not go on fasting for your son, for your daughter? èsì tó mú ìrìn àjò àwẹ̀ àti àdúrà pọ̀ fún ọmọkùnrin rẹ fún ọmọbìnrin rẹ. They are bringing it home and you are enjoying it and you are happy. wọ́n mú èrè rẹ wálé o sì ń gbádùn rẹ̀ inú rẹ̀ ń dùn. Ọmọ mi ṣe ìyàwó ó jẹ kì í ṣe pé ó jẹ o ó jalè ní o ó pa ẹnìkan lẹ́kún ní o. Inú rẹ̀ mi dùn. Àtọmọ àti ìyá ó lè ó bá wá gi. Àti kékeré lẹ ti ń gbé ATM káàdì yín lé àwọn ọmọ yín lọ́wọ́ wọ́n mọ iye tẹ́ worth àwọn ló ń gbowó lọ́wọ́ ló ń lọ gbowó báńkì inú yín náà sì dùn. Ǹjọ́ mi agbówó yẹn délé á sọ pé mọ́mí mo ra kìíní sọ́ra mo kàn mú 2000 mo fi ra náà lọ́nà níbẹ̀. Ṣé bẹ́ẹ̀ ni bàbá tiẹ̀ ṣe bà ẹ́ jẹ́? Kì í ṣe inú ọ̀pọ̀ ọ̀dìjà yìí sowó mọ́ tí ò jẹ́ fẹjú mọ́ ẹ̀. Almost all are youth all around. ó fẹ́ jẹ́ gbogbo àwọn ọ̀dọ́ wa pátá. Secondary, tertiary. ilé ìwé gíga. What are they taking to now? kí ni wọ́n ń ṣe ní ìsìn. Stealing. olè jíjà ni. Trick. ẹ̀tàn. And it's looking so popular. ó wá ti lè rí àgọ́ ó ti gbajúgbajà. Stealing by trick. ìfi ẹ̀tàn jáni lólè. And it doesn't cause us to cry as parents. èyí ò tiẹ̀ wá kò ká wa létè kò ká wa lérò láti pa wálé kú gẹ́gẹ́ bí As òbí. a church, gẹ́gẹ́ bí ìjọ. don't you see that we don't have a future Sorry. if our children going on in this line? sóòrí wípé a ní ọjọ́ iwájú tí àwọn ọmọ wọn ò bá tẹ̀ sí ipa ọ̀nà tí àwa ń rìn yìí. If our children continue on this line, tí àwọn ọmọ wọn bá tẹ̀síwájú wọn ti lọ yìí. Nigeria don't have a future. kò sí ọjọ́ iwájú rẹ fún orílẹ̀-èdè Nàìjíríà. It's getting so popular. ó ti wá ń di gbajúgbajà. It doesn't mean anything to kò us. túmọ̀ sí kankan sí wa mọ́. Kí iye ní ìyàwó mi ṣe ni àìrà ṣe nǹkan kan ìyàwó ló mi ṣe. Ó lè ló ń jà. Bí ò bá rí jẹ ìgbà wo ni ò ní gbé mọ́. Ẹni tó fi fóònù jalè ìgbà wo ni ò ní fọ̀bẹ jalè ìgbà wo ni ò ní fìbọn jalè. Díẹ̀díẹ̀ ló ń bẹ̀rẹ̀. Mọ́mì aago méjì lọmọ yín sùn lánàá aago méjì ni kí omi ṣe pé virginia irọ́ ó ń ṣe internet business.
omi tẹ̀ka lórí fóònù ni ó bẹ̀rẹ̀ bísínẹ́sì kan lẹ́nu ọjọ́ mẹ́ta internet business ló ń ṣe àwọn ti gbá ọ ọmọ rẹ ti múrí rẹ sábẹ́ internet business ọmọ rẹ bí ṣe internet marketing ni ọmọ rẹ ò ṣàgbàfọ̀ ó ń kaṣọ wálé orójú olè ò mú iṣẹ́ kí ló ń ṣe bóyá ó dẹ̀ wá gbórógbó kan ó fi dí gẹ̀rẹ́ ó ń gbé mọ́ṣínì wálé ó ń gbé mọ́tò wálé ó lé wá di gbajúgbajà o ẹ̀wúrẹ́ kọ́ ló bí hàn o èyí náà ló bí hàn. But this day, lónìí, I want you to rise up on your feet. mo fẹ́ kó dìde lórí ẹsẹ̀ rẹ. Because you must plead with God. torí pé o gbọ́dọ̀ bẹ Ọlọ́run. You must cry to God. o gbọ́dọ̀ sunkún mọ́ Ọlọ́run. You must bend and loose. o gbọ́dọ̀ gbédè kó tú sílẹ̀. This spirit of covetousness ẹ̀mí ojú kòkòrò yìí. must leave my children. o gbọ́dọ̀ fọmọ mi This sílẹ̀. spirit of stealing, ẹ̀mí òmìnira this devil of Judas ẹ̀mí Júdásì. must leave my children. o gbọ́dọ̀ fọwọ́ ọmọ It tèmi must sílẹ̀. leave our youth. o gbọ́dọ̀ fi àwọn ọ̀dọ́ wa sílẹ̀. It's a devil. èṣù ni o. It's a demon. ẹ̀mí àìmọ́sí ni. It's ravaging our community. ó ti pọ̀ láwùjọ wa. It's destroying our land. ó pa ilẹ̀ wa It's run. destroying the future of our children. ó pa ọjọ́ iwájú ọmọ wa run. They are not established. wọn ò ní ìfìdímúlẹ̀. They have no job. wọn ò ní iṣẹ́. They are only committing fraud. wọ́n kàn ń jani lólè ni. Lord, arise and save us. Olúwa dìde kó gbà wá. Save our youth and deliver them. gba àwọn ọ̀dọ́ wa là kó tú wọn In sílẹ̀. the name of Jesus. ní orúkọ Jésù. Let these temptations cease from them. a jẹ́ kí ìwà búburú yìí kó dẹ́kun lọ́dọ̀ Let wọn. this covetousness leave them. jẹ́ kí ẹ̀mí ojú kòkòrò yìí fi wọ́n sílẹ̀. Let our children be disciplined. jẹ́ kí àwọn ọmọ wa di èyí tó gbẹ̀kọ́ tó dúró gbẹ̀kọ́. Let them go through the pains and discipline of the flesh. jẹ́ kó gbà láti fún ara ṣiṣẹ́. Let them be able to undergo discipline and trainings. jẹ́ kó lè ìdánilẹ́kọ̀ọ́ àti ìfúnná kọjá. Let them be patient, jẹ́ kó Lord. di ẹni tó ní sùúrù. Let them the spirit of patience, Lord. Olúwa jẹ́ kó fún wọn ní sùúrù láti dúró. Lift up your voice and pray. gbé ọ̀rẹ́ sókè kó Lift gbàdúrà. up your voice and pray. ọ̀rẹ́ sókè kó Lift gbàdúrà. up your voice. gbé ọ̀rẹ́ sókè. Bó bá ṣe yahoo lénìí, a fi plus kún lọ́la. Ó bá dọ̀tún la fi plus kún. When your youth begin to tell you at home, nígbà tó mo bá pẹ̀ sí sọ fún ọ nínú ilé. if I don't have money, it's a sin. pé bí mo bá lówó ẹ̀ṣẹ̀ ni o. Daddy, dádì. my friend, ọ̀rẹ́ mi. I want to blow. mo fẹ́ máa gbowó. I want money. mo fẹ́ owó I want to púpọ̀. be big. mo fẹ́ dẹni lẹ́. They are falling into temptations. wọ́n ṣubú sínú ìdẹ̀wò. Only God. àfi Ọlọ́run nìkan. Only God. àfi Ọlọ́run nìkan. Only God. àyàfi Ọlọ́run And nìkan. I want all the youth in this church to come forward here, male and female. olókùnrin lóbìnrin inú ìjọ yẹn máa bọ̀ níwájú. I want to pray for you. mo fẹ́ bá That spirit is moving. ń lọ káàkiri. It's moving. ó ń lọ káàkiri. It's ravaging the youth, bẹ́ẹ̀ ló ń wá àwọn ọ̀dọ́ kiri. destroying their today and tomorrow. ó ń bọ ọjọ́ òní àtọ́jọ́ ọ̀la wọn jẹ́. It's a spirit. ẹ̀mí ni. It's a spirit. ẹ̀mí ni o. It's a spirit. ẹ̀mí ni It o. wants to destroy your life. ó fẹ́ pa ayé rẹ run. You said I'm a lady. It doesn't concern me. àwọn Eh? ọlọ́mọbìnrin mi kò kúkú kàn mí. Tó bá bọ́ sínú ìyàwó tán ọ̀dọ̀ ẹ̀ náà ń kówó ẹ̀ bọ̀. Ìwọ náà máa kọ́kọ́ fi toast. Pọ̀lọpọ̀ yín náwó ìyàwó ẹ̀ mọ́. Ẹ̀ náwó ẹ̀jẹ̀. Ẹ̀mí èṣù ni. Ó ń káàkiri. Ó ń káàkiri. Ó ń káàkiri. Ó wá àwọn ọmọ tó máa bà tiẹ̀ jẹ́. Ẹ̀mí ò lè gbọ́wọ́ rẹ̀ méjèèjì sókè. Olúwa o, bó bá wẹ́lẹ́ṣẹ̀ mi rè ṣàánú fún mi. Èṣù ń wá mi, ayé ń wá mi, ẹ̀ṣẹ̀ ń wá mi, ẹ̀mí yìí ń wá ẹ̀mí náà ṣàánú fún mi. Àwọn ọ̀rẹ́ gan ń wá mi, wọ́n fẹ́ kí n belong. Ṣàánú fún mi, gbà mí, gbà mí, gbà mí. Mo ti bá wọn jẹ, mo ti bá wọn mu, mo ti bá wọn nánú owó ẹ̀. Wọ́n ti ná fún mi.
ṣàánú fún mi èmi náà mo ti bá wọn dẹgbẹ́ pọ̀ nínú ìwà ìbàjẹ́ ṣàánú fún mi gbà mí.